èjìrí ọmọ ará èbó sànà àwọn ọmọ tá a bí nínú tọ́jú nílò èjìrí ọ̀kí ara tó kù mọ́ gbọ́. Ogún ọdún lónìí ogún ayẹyẹ ọjọ́ bí ìyá ìta àmọ́dún lágbára Olódùmarè ọba tí ń bá wá fẹ́ yálé àwọn bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré ní tẹ̀lé o. Táyé lolúmọ̀ gbọ́ bí mo ṣe ń pèlé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ ògèdè gbéṣẹ́ létí wáyà. Àwọn àjàkà ní ìyín ògiri gbẹ̀dú. Àwọn àjàkà ń bàbá yín ògiri àlùlà. Ìjẹ̀ṣà tẹ́nígbọ́lá o. Tẹ́nígbọ́lá ọmọ agbọ́dọ̀ pọ̀rọ̀ nílé ìmòye Ìjẹ̀ṣà tá a gbọ́ sí kalẹ̀ mọ́ bèrè ọ̀wẹ̀. Ọmọ olókun àdó, ọmọ olódò dẹ. Ní o kékèké ní sasọ bàbá yín lóde. Gbájọ ọ̀gọ̀dọ̀ tiẹ̀ mi lásòdì àwọn àgbàjẹsà. Èyí ó bá dá lọ́jà ni ó ra wá fún wálé o. Táyé lóòlù o. Èyí ó bá dá lọ́jà ni ó ra wá fún wálé kí lóńdó ṣẹ̀ṣẹ̀ fún dúdú olóye. Nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìran Ìjẹ̀ṣà ní ìsìn tòlótòló ẹrú bàbá yín àti ìmọ̀ sí pẹ́pẹ́yẹ. Bẹ́ẹ̀ jáwé kẹgbà á ní. Wọ́n ní bẹ́ẹ̀ já méje ẹgbà méjì bẹ́ẹ̀ já mẹ́jẹ ẹgbà mẹ́ta. Bẹ́ẹ̀ já mẹ́rin ẹgbà mẹ́rin bẹ́ẹ̀ já márùn ẹgbà á márùn-ún bẹ́ẹ̀ já mẹ́fà ẹgbà mẹ́fà. Bẹ́ẹ̀ já méje ẹgbà jẹ. Bẹ́ẹ̀ já mẹ́jọ ẹgbà jọ. Bẹ́ẹ̀ bá já mẹ́sàn-án ẹgbà mẹ́sàn-án ni. Ìjẹ̀ṣà tó já mẹ́wàá ló mẹ́rú ọ̀wá pé bẹ́ẹ̀ mi máa ń rẹ̀ lé àwọn bàbá rẹ̀ gbogbo ẹ̀ ló yé mi yìí dáadáa. Wọ́n lóbi tó bá fẹ́ tẹ́ ní ìwọ̀ sẹ́rù ẹni tí ò fẹ́ tẹ́ ní awọ sínú igbó ẹranko burúkú ara òun jẹ olóbì kan àjẹ fọ́ra múndí alọ́mú. Èjìrí ọ̀kí ara tó kù ogún ọdún o. Táyé lórí èjìrí ara tó kù ogún ọdún. Táyé lóòlù ló wá